àjọ takú síbẹ̀ ọlọ́run jẹ́ máa dá lọ́wájú sí ni ọlọ́run níbi lọ́dọ̀ ọ̀rẹ́ ọlọ́run ọlọ́run ló mú ọba ọ̀fà náà ìbàdàn ti wádùn àwọn òpàdé báyìí àwọn òsìríra wọ́n sì wálé wọn bá wọn lé wọ́n délé wọn bá wọn lé látijọ́ ní àwọn òpàdé ara àwọn báyìí ọlọ́run ń dúpẹ́ fún yín ọlọ́run dúpẹ́ fún yín ẹni ọlọ́run bá sì ti dúpẹ́ fún ọlọ́run pẹ̀lú wọn nínú àwọn tọ́lá wọn dúpẹ́ fún ọlọ́run mọ́sá fẹ̀yìn náà sínú wa. آمين سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين Amin.